Hi everyone, welcome to my channel. Tí a bá jẹ́ ọmọ Odùduwà a wá rí pé èdè wa ti wá yàtọ̀ díẹ̀ ẹjọ́ báwo wá ní èdè ṣe wá yàtọ̀ síra wa. Ṣe rí tó fa èdè yẹn ni pé omi tá a mu ló yí èdè wa padà tí n bá wà lọ́yọ̀ bẹ́ẹ̀ tí n bá gbé tí n bá ti mú mi bẹ́ẹ̀ ní ìsìn èdè máa change a máa yí padà díẹ̀ omi ló yí èdè wa padà èdè kan náà lájọ ní pátá àmọ́ omi tá a mu orílẹ̀ èdè tán kálukú wà ló yí èdè padà èdè kan lájọ níbí. Ṣé bàbá tí Orísun ayé bá jẹ́ Ilé Ifẹ̀ a wá fẹ́ mọ̀ bí àwọ̀ àwọn kan ṣe funfun táwọn àwọ̀ kan ṣe dúdú ǹjẹ́ ìtàn ń rọ̀ mọ́ bàbá. Ó rọ̀ mọ́ bẹ́ẹ̀ nígbà àṣẹ tí tán bímọ òyì ló bọ́n láwọ̀ ní a máa gbọ́n òkè òkun ní agbọ́n ẹ̀sí olókun lọ́tọ́ gbọ́n dàgbà wọn ní tẹ́wọ́ kan funfun ni olókun tó gbọ́n dàgbà bí wọ́n ṣe ń gbọ́dọ̀ olókun rẹ̀ ní títí tí a fi bọ́ sókè òkun kẹ máa gbọ́ òkè òkun ni òkè ọ̀dọ̀ òkun ni gbogbo tí wọ́n gbà lọ yẹn tẹ bá dé òkun tẹ bá rí bó ṣe rí lálálá ẹ̀ẹ́dọ́pin bó ṣe rí bí ẹnìkan kò rí bí tó pin sí bí wọ́n ṣe wà lọ́n tí wọ́n gbé bẹ̀ nìyẹn ló jẹ́ kí èdè mọ́ dàbí ẹni pé yàtọ̀ sí ti wá ń bí pẹ̀lú tí wọ́n mú lọ. Ẹ ṣé bàbá ẹ jọ̀ọ́ ní ilẹ̀ Yorùbá tá a ti mọ̀ pé àwọn òrìṣà la máa lọ sábà ká lè fi rí ọ̀nà lọ ọ̀kí ayé wa lè fi dá ẹ jọ̀ọ́ ǹjẹ́ Odùduwà jẹ́ òrìṣà tí Ifá máa sọ wípé lọ bọ Odùduwà àbí èèyàn fúnra ẹ̀ ló máa tọ̀ Odùduwà wá pé mo fẹ́ bọ Odùduwà. Ṣe rí ẹlẹ́tẹ̀ wí yẹn tàbá bìyàn ní Odùduwà tó bá fẹ́ fún bàbá ìlòjẹ́ ó lè mú wá o pé mo fẹ́ lọ tọ́jú bàbá mi nǹkan báyìí mo fẹ́ bọ́ bàbá mi tẹ́yìn bá dẹ̀ jẹ́ pé ẹ̀ẹ́dẹ́lì babaláwo tí nǹkan dààmú ẹ̀ tọ́jẹ́ pé àdìmú tí ẹni pé kọ́lọ̀ dé Odùduwà mú wọ́n á yàn fún tó máa fẹ́ bọ́ Odùduwà yìí náà máa ní kọ́lọ̀ fi bọ́ ń bẹ̀ á gbọ́dọ̀ yí padà o wọ́n bá ṣe kú méjì àyà méjì lọ́ba mú débi ẹ̀ máa fi bọ́ o kó a pé ọtí obì lọ́ba mú débi ẹ̀ máa fi bọ́ àmọ́ tó bá mú kó ń fẹ́ bọ́ fúnra lárùn alọ́ yẹ kó ra gùntàn yẹ kó ra màlúù yẹ kó ra kankan ẹ̀ńtọ́ fẹ́ ṣe fúnra ẹ̀ nìyẹn ẹ̀ńtọ́ bá ti yan kan fún ẹ̀ńtọ́ bá ti mú débi náà gbọ́dọ̀ bá fi bọ́ kì í ṣe pé báyà pé a máa gbé kẹ̀kẹ́ bí àdán kọ́ bá láàrin mi lè wá rárá o àwọn tá a tọ́ mọ ẹ̀gán àwọn náà ń tọ́jú bàbá wa pápá bàbá wa onírìṣà ikú bàbá yèyé aláṣẹ òrìṣà nígbàkúgbà lọ fún wa ní tí wọ́n máa jẹ́ tó ń tọ́jú wọn pé àwọn aláṣẹ kú nìyẹn. Ẹ jẹ́ bá a sọ àwọn nǹkan tó ń tí wọ́n máa fi bọ Odùduwà ní ọ̀dọ̀ yìí. à ń lè mọ̀ tán mo sọ ní ìṣẹ̀mú ní tọ́kàlù bá nífẹ̀ẹ́ sí ọdún máa mádìyẹ wá ọdún máa mágùtàn wá ọdún máa mú màlúù wá ọdún máa mẹ́rin láwá ní tọ́kàlù bá ti mọ̀ ní lọ́ máa fi bọ Odùduwà jíjẹ tí ẹ lópin jíjẹ náà jẹ jíjẹ ń bẹ. ẹjọ́ jẹ́ èèwọ̀ bí a ṣe mọ̀ pé àwọn òrìṣà míì wà tí wọ́n ní èèwọ̀ wọn ẹjọ́ ìjẹ́ Odùduwà ní èèwọ̀. àwọn olè wọ̀ tiẹ̀ èèwọ̀ tọ́ nìyẹn ni pé nínú ewa ń bí àgọ́dọ̀ jẹ́ gbẹ́dú ń bẹ̀ a ṣe jẹ́ fóòdù ejò ọ̀wọ̀rù àjẹ́ nǹkan nílẹ̀wọ̀n gbogbo bíi náà nìyẹn táwọn ọmọ wa dẹ̀ gbé dání ewédú yẹn gan ló tẹ̀lé kú jù ń bẹ̀ tí bọ́ ọmọ wa jẹ́ ààbò lẹ́nu àlàyé máa mọ̀ bò jẹ́ ọjọ́ ẹ̀wọ̀. Ẹ jọ̀ọ́ ìgbà tí mo wọlé mo rí àmì kan ní bíbá yìí tó jẹ́ àmì Áfíríkà ní àwòrán Áfíríkà mo rí nílẹ̀ bí ẹ jọ̀ọ́ bá a ṣàlàyé bí ó ṣe débẹ̀ o. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí pé ìgbàlọ́ nígbà ká ìgbà tí ẹni ṣe Ọlọ́run nígbà tèmi là máa rí nǹkan wọ̀nyẹn ó ti wà níbi tipẹ́ tó ti wà ńlẹ̀ ńbẹ́ táwọn bàbá wọ kà sí nǹkan pé báyà nǹkan wà ńbẹ́ àmọ́ gbàtà bẹ̀ sí ṣe àtúnṣe ojú ọ̀nà tá ń gbọ́ fúlọ̀ tá ń gbọ́ gbúrẹ̀ Ọlọ́run wá jẹ́ kẹrù ṣàbò jáde wá jáde gidi gan tó pé àmọ̀ṣẹ́ Áfíríkà rí àmọ̀ṣẹ́ nǹkan rí lẹ́gí lásán láàmọ̀ sí gbàtà yé wa bàbá wa yẹn tó wọ́n kọjáde kékeré báyìí ni nígbà tó Ọlọ́run ṣe ojú wa bó jáde wọ́n wá fi hàn pé ibi ní orírun àgbáyé pátá àgbáńlá ayé pátápátá pé ibi tí òun fi ibùdó ọmọ Áfíríkà ibi tí òun fi sí lélẹ̀ tó jẹ́ ká rí tí ká ṣe àfihàn ẹ̀ nìyẹn. Ẹ ṣé bàbá ẹ jọ̀ọ́ tí tó bá sọ pé Odùduwà tẹ̀wọ̀n nífẹ̀ẹ́ ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàlàyé ọ̀rọ̀ yìí kí ló nínú túmọ̀ sí. mo sọ lẹ́ẹ̀kan mo ní Odùduwà àmúlẹ́wọ̀n lọ́fẹ́ rọ̀ ẹ̀wọ̀n tó fẹ́rọ̀ sí ilẹ̀ tó fẹ́
náà ni Oòduà tẹ́ wọn rọ̀ níbi tẹ́ wọn rọ̀ ni ó ti tẹ̀lé lílẹ̀ tó ń gan fún aláì dá fún aláàrẹ̀ tẹ́ bá tẹ̀rọ̀ ni òkè lọ́ máa dúró sí báyìí àmọ́ bẹ̀tẹ̀ ó ti rọ̀ ó ti sọ̀kalẹ̀ ló jẹ́ pé Oòduà àtẹ́ wọn rọ̀ ẹ̀wọ̀n tó múlá tó dé ọ̀run wá sílẹ̀ ayé tó fọdọ̀ síbí. ẹ ṣeun ẹ jọ bàbá àwọn ẹ̀yà míì bí àwọn Bìní wọ́n ní ìtàn ṣe pẹ̀lú Odùduwà ẹjọ́ ṣe lè bá a ṣàlàyé bí Odùduwà àti àwọn Bìní ṣe. ọmọ Oòduà gbogbo ni àwọn Bìní tẹ́ ń wò yẹn ọmọ Oòduà ni wọ́n jẹ́ Ọ̀rànmíyàn ló bí wọn tọ́jú ọmọ Oòduà òun ló ṣẹ̀dá gbọ́n àwọn Bìní ni òun ló ṣẹ̀dá wọn síbẹ̀ títí lọ rí Benin Republic òun lọ ní gbogbo bẹ́ẹ̀ lọ ibi tó do àpẹ tó ń lọ tó fẹ̀yàn sí nìyẹn ọmọ Oòduà ni àwọn Bìní yẹn ọmọ Oòduà ni wọ́n lákòópapọ̀ ọmọ Oòduà gbogbo wọn. so bàbá tá a bá sọ pé orísun ayé Odùduwà gbogbo wa pátá nílé ayé pátá la jẹ́ ọmọ Odùduwà. pátápátá làjọ ọmọ Oòduà àmọ́ ẹlẹ́yàmẹ̀yà wà ń bẹ o tí ń gbà tá ń bọ̀ látòdì ọ̀run Ọbàtálá ń bọ̀ Àgbọnnìrègún ń bọ̀ Ògún ń bọ̀ gbogbo ẹ̀ pátá àbí Oòduà náà gbogbo ẹ̀ sáà sí mi àmàdé bí àmọ́ ọmọ Oòduà lọ́pọ̀ ju gbogbo wọn tí tọ́ wà lẹ́lọ tí ẹ bá máa wí àwọn ọmọ Oòduà tí wọ́n máa wí àwọn ọmọ Oòduà tí wọ́n máa wí àwọn ọmọ Oòduà bó ṣe gẹ́lẹ́ nìyẹn ẹ̀ ń tẹ́ ẹdún nìsín ẹbí máa ti nìsín àmàjọrọkọ tí èmi náà ti mójókòó iná nìsín ọmọ tí mi àmàjọrọkọ mi bó ṣe wà gẹ́lẹ́ nìyẹn àmọ́ lápapọ̀ ẹ ọmọ Oòduà. ẹ ṣe bàbá a tún rí i pé ìwò kan ó wà níwájú yín níbí báyìí bàbá mo dẹ̀ gbọ́ pé wọ́n ní ìwò tó wà wájú yín yìí ó ní nǹkan ṣe pẹ̀lú ibi tá a wà yìí ẹjọ́ ẹ bá wa ṣàlàyé ìwò yìí bàbá. látijọ́ àwọn bàbá máa ń pè ní ojúmu ni a máa ń pè ní tẹlifóònù nígbà àṣẹ tẹpẹtẹ bá fẹ́ pera wọn ibi náà ti ń pè é bí ilé ìta ń gbé wọn ní kiri pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí tó bá ti ní yànpẹ bá ti pè mí báyìí gbogbo wọn ní ẹ̀mí fúnra máa wà lára wọn lọ́hùn pé àsìkò ti tó àti ń pè àwọn a máa gúnlẹ̀ síbí láti wá jẹ́ àjọ tẹlifóònù àkọ́kọ́ ló ń jẹ́. ẹ jọ bàbá ǹjẹ́ Odùduwà pòórá ni àbí Odùduwà wọlé ẹjọ́ bá ṣàlàyé pípẹ́. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́yìn bá ti yá alágbára èèyàn ọmọ afẹ́ kọ́mọ̀ kò ń lágbára lójó kó dàbẹ̀ nípò náà lágbára kí ayé máa sọ́n pàtẹ́ lè ní pé Oòduà o ńgbà tó máa lọ bó tí lè léyìí o Oòduà wọlé ni kì í ṣe pé ó kú báyà pé ẹnìkan lọ́wọ́ gbé ó sí agbára lọ́ fi wọlé báyìí nínú agbára tó níyàn ọpẹ́ ọmọ rẹ̀ náà ń bẹ Ọ̀rànmíyàn òun náà wọlé ni Oòduà táwọn yẹn ọ̀ wọlé ni tí ó bá wọlé wáyé pé agbára sí ni ààfin tá a níyàn kò ní kó ń bì ibi la máa lò àmọ́ ọba kan ò kú ọba kan ò jẹ ọba ṣe pé méjì láàfin ìdí tán fi bí ìṣẹ̀lẹ̀ nìyẹn fún bàbá Oòduà ká lọ sẹ́pẹ̀tì ààfin.